àmọ̀rí ṣe bóyá o mò ń pé lọ́lá o mò ń rádékẹ́ o mò ń rádékẹ́ ṣe borí pa mọ́dún rẹ̀ tí kò wọ́pẹ́ ní fọlọ́run ọba tó pa wọ́n mọ́ tó dá ọ sí ọgọ́ta ló pé o mama tí àbí a máa bọjá gbòrògbòrò ọmọ ló rán mi wá bí ọmọ ọdún láàdé o àyà olófin o àyàwó ní òkè òde lóńdó mo pé lọ́lá máa dání kànjọ̀gàn ọdún ẹ lóde mo pé lọ́lá máa dání kànjọ̀gàn ọjọ́ ikú tó yáwó nípa wọ́ àrùn onígbéwọ̀dé ìyá dáadáa nínú rẹ̀ o mo pé lọ́lá o mo pé lọ́lá o àmọ̀rí o àwọn ọmọ olóríire tó bí ni wọ́n mọ rírì àbíamọ tó wó tó ni wọ́n ní wàá mọ̀ kí abiyamọ abọ́ jágbòrògbòrò látòrí àkọ́bí rẹ̀ látòrí àkọ́bí rẹ̀ títí dé àbígbẹ̀yìn màmá títí o màmá bísí o màmá táyọ̀ màmá tọ́lá ní máa gbójú ẹnu mi ò ní fojú sunkún wọn mọ́ ò ní tanáwó sàré ọmọ lágbọ́ ọlọ́run ọba àwọn ọmọ ni wọ́n mọ rírì rẹ̀ ni wọ́n ní wá mọ́ kí ó bọ́n tí kí ládéládé wọ́n ní mọ́ ọ̀sà ọ́ bí wọ́n ti ń sá lóyè lóyè wọ́n lábìyamọ tó sọ wọ́n gógó ní ọlẹ́ ayé abiyamọ tí kì í jẹ́ kí ra àkórin ọmọ wọ́n ní lọ́jọ́ rírí o mo pé lọ́lá o wọ́n ní lọ́jọ́ rírí ìyá wa ń bẹ wọ́n ní lọ́jọ́ àìrí ìyá wa ní abiyamọ tí ń gba ọmọ lọ́jọ́ òkúnlé abiyamọ tí fọ́ jágbòrò òpòrò gbọ́mọ àmọ̀rí o àwọn ọmọ rẹ ní ìyá dáadáa ìyá àlálù baríkà wọ́n lè jí ìka tí ó jẹ́ ká sọ òye lọ́rùn ọmọ wọn lòun ní ìyá wá sí ọ̀hún wá tún ní mo bá wọnú lé àwọn bàbá rẹ lọ àmọ̀rí o Esther ọmọdún láàdé o ó yá járe lé àwọn bàbá rẹ tó bí ọlọ́mọ Ilé-Ifè sání ilé o Ifẹ̀ wòye Ifẹ̀ wò dáyé o níbi tí ojúmọ́ tí mo wá sáyé ni ọmọ sòkò lójú ọmọ ọba níjẹsòwòkò ọmọ onífìtílà kan rẹ́bẹ́tẹ́ o iná kì í kú níbẹ̀ tọ̀ sọ́tò òru ibẹ̀ ní bàbá yín ti gbé kàwé ẹ̀yọ mo pé lọ́lá o mo rádékẹ́ o ìwọ lọ́mọ olódò kan ò tẹ́rẹ̀rẹ̀ o lámọ olódò kan ò tàrà odò tó sán wéréké tó lọ sán wéréké òwò dẹ́yìn kúlẹ̀ àpilẹ̀ ló dá bàtà òwò dẹ́yìn kúlẹ̀ àdéláwẹ̀ lódò òkun àṣà kékèké kan ó gbọ́dọ̀ bù má bàbá ìyàwó ó gbọ́dọ̀ bù wẹ̀sì kìí dáhùn ní sànbọ̀rán ni ó mọ mi odò náà gbẹ ọmọ onílù kan bàbá tí rí bá o ọmọ onílù kan bàbá tí rí bá ìlú kan èyí tó fáwọn ẹkùn ṣe o akété pé rí náà fi ṣọ̀sán hàn rẹ̀ oníkéké ò gbọ́dọ̀ ojú àbàbàjà wọn ò gbọ́dọ̀ yẹsẹ̀ kìí dáhùn ní sànbọ̀rán ni ó jòlù náà ya nífẹ̀ẹ́ wòye ìfẹ́ ọ̀dáyé kìí nìkan mi níjọ nímúlẹ̀ onífẹ̀ẹ́ wù mí ogun ojoojúmọ́ nímúlẹ̀ yín sún mi lọ káfárí apákan kádápákan sí owó yìí nífẹ̀ẹ́ bàbá rẹ̀ ìkúnlẹ̀ rúgùdù owó yìí nífẹ̀ẹ́ bàbá rẹ̀ yípa òòṣà owó yìí nífẹ̀ẹ́ bàbá rẹ̀ aṣọ funfun nẹ́nẹ́ owó yìí nífẹ̀ẹ́ bàbá rẹ̀ ó di ọwọ́ ṣẹ́gi òbí igbó òbí ìmí àkókò ẹnu orí tí kì í jẹku orí tí kì í jẹja tí kì í joko kó àfomi ọbẹ̀ lórí bàbá mi ò mọ̀ pé kí ni òun yìí nífẹ̀ẹ́ bàbá rẹ̀ tó bí ọlọ́mọ Ifẹ̀ níbi tí ojúmọ́ tí mo wá sáyé mo rádé ká òkú ọdún òkú yìí dùn àṣeyí ṣàmọ́dún ọdún yìí ọdún dùnú ọdún rere sí mo bá wọn ṣe lágbọ́ ọlọ́run ọba
Mama mi ò sẹ́sì mọ̀ pọ́ mo ní pẹ̀rí mama. Bí wọ́n bá bí ọ̀pẹ ta nìkan rí ewì yìí kò mọ̀ wí fún wọn wípé èmi náà ni èmi ni àjèjò ló kọ́ méjì àgbẹ̀ níjẹ́ bó bá dó ní kékèké o kò sẹ́yẹ tó lè bá parọ́ òkè nínú òkun èmi làkàn kẹ́ Chant o ọmọ ẹ̀yìn ilé àkọ́bí ṣẹ̀ṣẹ̀ máa rójú ojú Ìjẹ̀bú ní bí ọmọ eré nìwà owó tó díjọ mi ó díjọ mi ó díjọ mi ọjọ́ rẹ̀ o.